اللهم اهدنا فيمن هديت. Assalamu alaikum gbogbo mùtúmù wa. Ṣebí táyé bá ń bàjẹ́ lọ, ìrànlọ́gbọ́n a máa sára ni. Bẹ́ẹ̀ kásìpáyà fìtínà tó jẹ́ tó bá dé tán, àtàbàrà àlítàbàrà oko. Kí wàá lọ́nà àbáyọ? Ali Audatu Ilal Asli. Ká padà sí pilẹ̀. Bó ń ṣe ńlá Muhammad ṣe gbà wá látọ̀dọ̀ ọba Allah. Ìdí àbáre táwọn ìlàrí Ọlọ́run tó kù lórílẹ̀ fi pawọ́pọ̀ gbé àjọ Mùsùlùmí The Muslim Congress TMC kalẹ̀ lórí Alikitabu wa Sunna. Àwọn ètò wa rèé. Teskiyatu Nafsi wá sí ìfẹ̀mímọ́ lọ́sọ̀ọ̀sẹ̀. Afkar àdúrà olóṣooṣù tí lani kúrò nínú làásìgbò ayé. Khuruju fi sabilillah. Ìjáde sójú ọ̀nà Ọlọ́run wá sí ìta gbangba olóṣooṣù. Annual lecture. Bẹ́ẹ̀ Islamic training program ITP ìpàgọ́ ọlọ́dọọdún náà ò gbẹ́yìn. Ṣebí bọ́ọ̀dẹ̀ òdùn bí ìgbẹ́nìlú rí. TMC tún létò ìrànwọ́ fáwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ. Congress Guard ètò ìfaralókun eré ìdárayá àtàwọn ilé ẹ̀kọ́ tí múṣemúṣe rẹ̀ dá múṣemúṣe ní díẹ̀ nínú akitiyan The Muslim Congress TMC kìlómítà 129 Adéọjọ́ bus stop Lagos Ibadan Expressway Bolúwàjí Ìbàdàn lólú ilé ẹgbẹ́ TMC wà nípínlẹ̀ Ọ̀yọ́ telephone 07087188288 tàbí 08056169531 TMC intansurullah yansurukum. Alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat nusalli wa nusallim ala habibina al-Mustafa Muhammad ibn Abdullah wa ala ahlihi wa ashabihi ajma'in. Atúndúpẹ́ fún Ọlọ́run ọba tí ó tún ṣọ́ wa láti àná tó fi di ìní. Abẹ́ Ọlọ́run ojúmọ́ tèmi tó tún mọ́ yìí kóra kó ṣe ní ojúmọ́ láyọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. A kí ẹ̀yin olùgbọ́ wa nílé lóko lẹ́yìn òdì wípé ẹ tún káàbọ̀ ẹ kú àmójúbà ètò yín gbàgede Firdaus eléyìí tí àjọ mùsùlùmí The Muslim Congress TMC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣe onígbọ̀wọ́. Àwọn àlejò wa pàtàkì tó jẹ́ kan náà àwọn àfáà wa wọ́n tó ti wà pẹ̀lú wa lénìí. Ẹja ńlá ni ọwọ́ gbé àwọn olùbánisọ̀rọ̀ wa lénìí. Àwọn náà ni wọ́n jẹ́ head of department HOD fún Fountain University ní Department of Mass Communication. Àwọn náà ni àwọn bàbá wa Al-Ustad Komarudin Salahuddin. Ẹ bá ní kí wọ́n rẹ̀ dé. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Bí a bá ń fi ọkàn bá níbọ̀, àkọlé gbogbo tí a ń gbéyẹ̀wò fún ọdún ní òní a pè ní Ramadan Shahrul Bisharati wal Amn. Ramadan oṣù ìró ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ tó ń tààbò. Lénìí wọ́n bá ní gbéyẹ̀wò àkọlé tí a pè ní Daru Wasailil Ilam fil Mahfadati ala Amnil Balad. Iṣẹ́ tí àwọn ohun èlò ìgbóhùnsáfẹ́fẹ́ ipa tí wọ́n fẹ́ kó níbi ìjẹ́ kí ààbò kó máa wà ní orílẹ̀. Èmi àtẹ̀yin ọ̀rọ̀ yìí kàn wá dáadáa látara bẹ́ẹ̀ jẹ́ àfarabalẹ̀ láti gbádùn wọn. Àmọ́ síwájú ìgbà náà a tún gbọ́ àyọkẹ́ láti inú Al-Qur'an. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. يا أيها الذين آمنوا إن جاءكم فاسق بنبأ فتبينوا أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين. واعلموا أن فيكم رسول الله لو يطيعكم في كثير من الأمر لعنتم ولكن الله حبب إليكم الإيمان وزينه في قلوبكم وكره إليكم الكفر والفسوق والعصيان أولئك هم الراشدون فضلا من الله ونعمة والله عليم حكيم. اللهم ارحمنا بالقرآن. Ọlọ́run kó san lẹ́san kíké àti gbígbọ́. Ní báyìí a padà sọ́dọ̀ àwọn sáàdù wa láti bá nìkan lu agbàmọ̀rọ̀ náà. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله القائل في كتابه العزيز ما فرطنا في الكتاب من شيء وقال أيضا وما أرسلناك إلا رحمة للعالمين بشيرا ونذيرا نحمده سبحانه وتعالى ونشكره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه أجمعين وتابعين وتابعيهم بإحسان إلى يوم الدين آمين. وبعد السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. adúpẹ́ fún Ọlọ́run. Alhamdulillah. adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah. Alhamdulillah. àwẹ̀ ọpẹ́ wa ní láwàní pẹ̀lú ṣíṣe alhamdulillahi rabbil alamin. ní òní gẹ́gẹ́ bí ìtẹ̀síwájú lórí àwọn ọ̀rọ̀ tí àwọn àfáà tí wọ́n ti ń bá wa sọ bọ̀ láti ìbẹ̀rẹ̀ ààwẹ̀ a tún máa bọ́ sí agbọ́nrin míì tí ó sì ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwùjọ gẹ́gẹ́ bí nǹkan tí a ti ń bára wa sọ bọ̀ òun náà ni àwọn atọ́kùn ni wọ́n ti kà fún wa lẹ́ẹ̀kan yẹn dáwọ́rù wasailil i'lam fil mahfazati ala amnil baladi ìyẹn ni ipa tí media àbí mass media tí yóò kó nínú ìmá dáàbòbò àlàáfíà àwùjọ ló fi jẹ́ pé ọ̀rọ̀ media a lè kọyán ẹ̀kéré tàbásí gbogbo àwọn ànábí Ọlọ́run tó lọ́run rán wá náà ó fi nǹkan rán wọn òun la máa ń pè ní tírà ìwé tó fún wọn medium kan ni àwọn tírà yẹn náà pé iṣẹ́ tí mo fẹ́ kẹ́ jẹ́ fáwọn èèyàn àkọsílẹ̀ rẹ̀ rèé kó má bàa dàrú ó fi hàn pé nǹkan tá à ń pè ní mídíà nǹkan kan tó ṣe pàtàkì láwùjọ ọmọ ẹ̀dá èèyàn ni ló fi jẹ́ pé tá bá wò àwọn ìjọba ológun tán bá ti yọ̀yàn kú òun kò tán kí ni wọ́n ṣe wọ́n hijack mass media the next thing ní pé ẹgbò wọn lórí afẹ́fẹ́ nínú àwọn decrees tán máa ń kọ́kọ́ ṣe tán bá gbàjọba tán decree mass media ni tí wọ́n sọ pé wọ́n gbófin kan dìde tí ó restrict nǹkan tí mass media lè ṣe láti lè jẹ́ kí ìjọba wọn kí ó lè dúró constitution Nigeria òun náà recognize mass media informally mass media in Nigeria and even all over the world is regarded as the fourth realm of the society ṣe wọ́n pé nínú ìjọba ẹ̀ka mẹ́ta níjọba ní the executive, the legislature and the judiciary. Àwọn tó ń ṣèjọba, àwọn tó ń ṣòfin àti àwọn tí wọ́n mójútó ìfẹsẹ̀rinlẹ̀ òfin. Wá ní mídíà ló ṣì kẹrin wọn. Rí pé mídíà ni ó máa wo báwo làwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ṣe ń ṣe tí òun bá ti ṣe dáadáa yóò táṣìírí wọn. Yóò pariwo fún aráàlú. Tíjọba náà bá fẹ́ ṣe nǹkan kan yóò sọ pé mídíà ẹ bá wa sọ fún àwọn aráàlú. A rí pé mass media ó ṣe pàtàkì gan a sì lè fi a lè kọyán ẹ̀kéré láàrin àwùjọ. Agbára tí constitution gbé fún media ni pé láti lè mójútó bí ẹ̀tọ́ aráàlú yóò ṣe tẹ̀ wọ́n lọ́wọ́, bíjọba ò ṣe ní máa yan aráàlú jẹ, bí wọ́n ṣe máa pe ìjọba sí ojúṣe. Ẹ rí pé tí wọ́n bá sì ń ṣe lè yóò jẹ́ kí ìlú kó lè rí bí ó ṣe yẹ kí ó rí. Tó bá wá rí bẹ́ẹ̀, mídíà yẹn náà gbọ́dọ̀ ní àǹfààní àbí òmìnira tí wọ́n pè ní freedom. Ó gbọ́dọ̀ ní freedom, kò gbọ́dọ̀ wà lábẹ́ ìjọba tí wọ́n máa ń pè ní repressive government, ìjọba ajẹnípa àbí authoritarian government tí yóò máa tẹ orí mídíà yẹn rí pé ẹ lè wí báyìí lẹ lè wí, kódà nígbà tó yẹ kán wí gan. Ṣùgbọ́n ní ìlú tí wá ń bí, mídíà wa ó ní àǹfààní, ó sì ní òmìnira láti sọ gbogbo nǹkan tó bá lẹ́tọ̀ọ́. Lórí ní àgbáyé,
wọ́n ní Nigerian press is one of the most free or the freest. Inú tó bá sọ pé mídíà ní òmìnira lágbàáyé tí Nàìjíríà jẹ́ kan nínú ẹ̀. Ṣùgbọ́n àkíyèsí tí à ń rí lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí ni pé that freedom is moving towards absolutism. Bí ìgbà pé a ti ń fẹ́ máa ṣi òmìnira yẹn lò fáwọn ọ̀dí kan tó jẹ́ pé ojúṣe gbogbo wa náà ni láti wò ó ló ń fa àwọn wàhálà tí à ń rí káàkiri àgbáyé tó sì jẹ́ pé tá bá wo àwọn ìlú míì mídíà wọn ò free bí ti Nàìjíríà. Irú China ló ní journalist tó pọ̀ jù nínú prison. Ní 2020 nìkan journalist 47 ni wọ́n tì mọ́lé níbẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn Asian countries míì náà bẹ́ẹ̀ náà ní Israel. Tá bá lọ wo report tí Committee for Protection of Journalists report wọn 2021 wọ́n list àwọn countries yẹn bí wọ́n ṣe ń ti àwọn journalist mọ́lé àpẹẹrẹ pé media wọn ò free ni tó sì jẹ́ pé ti Nàìjíríà yàtọ̀ sí èlé bó ṣe wá free àǹfààní ló yẹ kó jẹ́ fún wa kò yẹ kó tún jẹ́ ìnira àbí aburú fún ìlú. Bí media ṣe free yẹn pẹ̀lú ojúṣe tí constitution gbé fún yẹ kó jẹ́ àǹfààní fún ìlú ni. Kí wá ní àwọn ojúṣe tí media ní gangan tá a fàyọ látara ìtí constitution tí wọ́n fún yẹn? Aláwọ̀kọ́ ní ojúṣe information kan máa fún àwọn aráàlú ní àwọn nǹkan tó yẹ kí wọ́n gbọ́ láti àsìkò dé àsìkò bí news bí àwọn program táwọn yóò máa sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ tí ó máa pè wọ́n sí ṣàkíyèsí. But lónìí a ti rí pé information ti di disinformation and misinformation tá a categorize as fake news. Torí pé tá bá rí fake news ìsídà kó jẹ́ disinformation àbí kó jẹ́ misinformation. Disinformation ni pé èèyàn mọ̀ọ́mọ̀ fẹ́ ṣì àwọn èèyàn lọ́nà ó mọ̀ pé tó ń fẹ́ sọ yìí irọ́ ni kìí ṣòótọ́. Èyàn làwọn media scholars náà pè ní alternative truth àbí post fact pé òótọ́ míì tó yàtọ̀ sí òótọ́ tá a mọ̀ torí pé lọ́dọ̀ tiẹ̀ òótọ́ kan ni ó sì fẹ́ ká gbà pé òótọ́ ni ṣùgbọ́n yẹn ṣe òótọ́ gangan ojúlówó ni wọ́n fi pè ní alternative truth. So ó yẹ kí media máa fún wa ní information ìyẹn ni àwọn nǹkan tó ń lọ lóòrèkóòrè tí ó sì gbọ́dọ̀ wà misleading torí fake news tó lè jẹ́ either disinformation or misinformation ó wà misleading. So misinformation yẹn ẹni tí ó ń kárí ẹ̀ tó ń sọ fáwọn èèyàn òun ò mọ̀ pé rọ́ ni ìsìnkú wọn fẹ́ sí àwọn èèyàn lọ́kàn òjòpó wọn fẹ́ sí àwọn èèyàn lọ́nà ṣùgbọ́n ó lè jẹ́ látara ọ̀lẹ. Fápẹẹrẹ tí bá jẹ́ mo jẹ́ journalist ó yẹ kí n lọ síbì kan kí n lọ wo kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ kí n tó kọ story tí mo kọ. Èmi wá lọ́rẹ̀ tí ó wà bí àbí mi tí ẹ̀ lọ́rẹ̀ tó wà bí mo kàn ó pé online media kan mo kàn lórí internet mo kàn rí pé àwọn ti report story yẹn mo kàn gbé nǹkan tí wọ́n kọ èmi náà kàn pálẹ́gbẹ̀dà mo jù sí tó sì jóun ló pọ̀ jù táà rí ní òní kò fẹ́ sí media organization kan ní Nàìjíríà tí ó sọ pé òun wà free of copying from the internet gẹ́gẹ́ bí research tí a ti ṣe ló fi jẹ́ pé àwọn mainstream media radio TV tó yẹ àti newspaper tó yẹ kó jáwọn gangan ni wọ́n ní ojúlówó ọ̀rọ̀ lọ́wọ́ àwọn náà ti tún gbára lé àwọn online media tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń run online media mi sọ pé gbogbo wọn ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí ń ṣe professional yẹn wá jẹ́ ká ní nǹkan tó ń pè ní ìṣàkọ́ṣẹ́mọṣẹ́ wá jẹ́ ká ní nǹkan tó ń pè ní preponderance of fake news misinformation and disinformation. Àwọn tó yẹ kí wọ́n sọ pé òótọ́ rí òótọ́ kọ́ yìí àwọn náà ti ń gbára lé àwọn tí wọn ò dá òótọ́ mọ̀. Nínú ọdún tó lọ ẹnìkan tó gbajúmọ̀ ní Nàìjíríà wọ́n sì sọ pé ó ti kú láwá bẹ̀rẹ̀ sí tọ̀pá bọ̀ káàkiri láwá rí pé kò tí kú kódà television station gbé bó ti kú ìyẹn that is
disinformation or misinformation. Àwọn tó bẹ̀rẹ̀ ẹ̀ lè ṣe pẹ̀lú ìfẹ́nú pé a fẹ́ bà lórúkọ jẹ́. Tẹ́ni ẹ bá fẹ́ sú wọn, owó ńlá ni ó gbà lọ́wọ́ wọn. So ìyẹn jẹ́ ojúṣe aláwọ̀kọ́ information. Information yìí ò gbọ́dọ̀ di disinformation, ò gbọ́dọ̀ di misinformation tó sì ti pọ̀ ní òní. Ẹlẹ́ẹ̀kejì ni education, ó gbọ́dọ̀ máa la àwọn èèyàn lọ́yẹ̀. Láyé COVID-19, media ṣiṣẹ́ tó pọ̀ láti lè tọ́ àwọn èèyàn sí ọ̀nà lórí pé ẹ̀rí gbà tí wọ́n sọ pé ká máa fi kerosene para. Our television houses, radio stations, wọ́n bẹ̀rẹ̀ sọ pé kerosene ò gbọ́ COVID-19. That is education. Education can be on anything. Health ni o, kì í ṣe ọ̀rọ̀ school nìkan là ń pè education. Ó lè jẹ́ political education. Báwo la ṣe dìbò? Báwo ló ṣe yẹ ká ṣe ń jọ́ dìbò? Oúnjẹ wo ló yẹ ká jẹ? Oúnjẹ wo ni ò yẹ ká jẹ? Ara education ni. Ojúṣe media sì ni. Bákan náà ni entertainment. Kán máa dá wa nú dùn. Ẹlòmíì tó yẹ kó pokùnso, tán bá dá lára yá, kò ní pokùnso mọ́. Ẹni tó yẹ kó gbé nǹkan jẹ, tán bá dá lára yá, yóò gbàgbé ìbànújẹ́. Ìyẹn náà lára ojúṣe media ni, tó sì jẹ́ pé òun náà ti mẹ́hẹ̀ díẹ̀ pàápàá jùlọ tá bá wo movie industries. Àwọn kan tá kì í rí ń bẹ̀ tẹ́lẹ̀ àti ń rí lẹ́ni. Láyé ìjọ́un tá bá ń wo orí ìtàgé tí ọkùnrin àti obìnrin bá jọ ń bọ̀ pẹ̀lú pé wọ́n ń ṣeré pé wọ́n ń fẹ́ra wọn, tó bá ti wọnú ilé, tó bá pàlẹ̀kùn dé, àní rínú yàrá yẹn. Ṣùgbọ́n oníkàlùkù náà ti fill in the gap pé normally nǹkan tó ń ṣẹlẹ̀ rí. Ṣùgbọ́n lẹ́ni wọn ò ní ṣó yàrá nìkan, wọn ò tún ṣó bí wọ́n ṣe wà ní orí ara wọn. Àwọn sọ pé ṣe bí wọn ò ṣe, wọ́n kàn fi ṣeré ni. Ṣùgbọ́n àwọn tó ń wò nǹkan tí ò yẹ kí wọ́n rí ni wọ́n rí, pàápàá jùlọ àwọn ọmọ kéékèèké tá lè sọ pé kan díjú. So entertainment media gbọ́dọ̀ mójútó, kan sì rí pé nǹkan tó yẹ káwọn èèyàn rí bẹ́ẹ̀ náà ni wọ́n rí. Bákan náà watchdog, wọ́n gbọ́dọ̀ jẹ́ bí ajá ọdẹ tí wọ́n máa ṣọ́ ìlú. Bákan náà ni surveillance of social reality, kán máa wo kí ló ń lọ ní àárín ìlú, kán sì máa fáwọn èèyàn gbọ́. Agenda setting, opinion molding, nǹkan tí ó yẹ kó bọ́ sí ìlú tí ó máa yí orí àwọn èèyàn padà sí dáadáa. Gbogbo yẹn náà ara ojúṣe media ni tí wọ́n ní láti mọ̀. Ṣùgbọ́n pẹ̀lú àwọn ojúṣe yìí, media ní àwọn nǹkan kan tí ó gbọ́dọ̀ jẹ́ tí ó máa ká wọn lọ́wọ́ kò tí wọ́n fi rójúṣe yẹn ṣe dáadáa. Yẹn la pè ní àwọn ọ̀pákùtẹ̀lẹ̀ fún iṣẹ́ media tí àlàáfíà ó fi wà láwùjọ. Aláwọ̀kọ́ ń bẹ̀ òun ni balance, ká ṣe déédé láàrin igun kìíní àti igun kejì. Objectivity, kó jẹ́ bọ́rọ̀ ṣe rí la ṣe sọ tí a fi kún. Fairness, ìyẹn ni pé kódà kó jẹ́ èèyàn kan ni ọ̀rọ̀ yẹn kó sínú, ká má sọ ní sọ tí kìí ṣe bọ́rọ̀ ṣe rí náà nìyẹn. Ká wà fair, ká ṣe ọmọlúàbí sí ẹni tí à ń sọ ọ̀rọ̀ rẹ̀, kódà ńgbà tẹni yẹn ṣe ìbàjẹ́, ká tún ṣe ọmọlúàbí sí ní bá a ṣe sọ ọ̀rọ̀ rẹ̀, kó má jẹ́ pé àwọn kẹ́yìn ṣe bí èèyàn burúkú ni, ká tún wá fa burúkú ohun tó sọ. Truthfulness, ká máa sòótọ́, ká má parọ́ nínú àwọn kan tí à ń sọ. Gbogbo àwọn ilé òun ni wọ́n kó jọ sínú àwọn òfin tí ó ń de bá a ṣe ń ṣe ètò media, tó sì jẹ́ pé àwọn èèyàn tó ń ṣiṣẹ́ yẹn wọ́n gbọ́dọ̀ máa tẹ̀lé ẹ̀ ní gbogbo ìgbà. Àwọn ayẹ tí à ń rí àpẹẹrẹ pé àwọn èèyàn ò tẹ̀lé àwọn nǹkan wọ̀nyí ni. Tá bá lọ wọnú NBC code, ìyẹn Nigeria Broadcasting Code, ní section 5.2 àti section 7.6, gbogbo àwọn nǹkan tí ó yẹ ká mójútó nígbà tá bá ń ṣètò media ọgbẹ́ wọn kọ síbẹ̀ pé decent language, ká má máa sọ̀rọ̀ àlùfàǹṣá síra wa, bí à ń ṣépè fúnra wa. Bákan náà ká má wà divisive, ní à ń sọ̀rọ̀ kí lù pín àwa Yorùbá a fẹ́ lọ tí wa ní o, káwọn Ìgbò náà máa lọ, káwọn media ò gbọdọ̀ máa promote irú nǹkan báyẹn. Bákan náà ni pé equal chance to each parties. Àwọn tọ́rọ̀ bá kàn nínú ọ̀rọ̀ kan, ká fún wọn ní àǹfààní kan náà. Ẹ wo NTA tá ń lò yìí, torí pé wọn ò fún bàbá wa Awólọ́wọ̀ ní chance láti sọ̀rọ̀ lórí NBS, Nigerian Broadcasting Service, nígbà náà lọ́hùn, ló fi gbogbo irú kí lélẹ̀ àwa náà lọ dá tiwa sílẹ̀. So irú yẹn náà ara àwọn kan tí a gbọ́dọ̀ mójútó, ká máa fáwọn igun kọ̀ọ̀kan ní àǹfààní, kó má bàa máa sí ẹ̀hónú. Kí wá ní wàhálà tó fà tí media fi rí bí ó ṣe rí ní òní? Aláwọ̀kọ́ ń bẹ̀ òun ni privatization and commercialization. Àti sọ ọ̀pọ̀lọpọ̀ media tó wà ń ta ní aládàáni ni wọ́n sì fẹ́ jèrè.
látara pé afẹ́ jèrè wọ́n ń fọwọ́ tọ́ òfin, wọ́n ń yí òfin padà díẹ̀díẹ̀, iṣẹ́ yẹn ò rí bí ó ṣe yẹ kí ó rí mọ́. Bákan náà ni pé rush to break the news, àwọn làwọn kan fẹ́ sọ yẹn ìṣòro ńlá ni. òun gan ló fa ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé wọ́n lọ rí social media pé kẹ́lòmí tó tún sọ wọ́n sáré gbé ń bẹ̀ wọ́n lẹ̀ mọ́ bí láì ṣe ìwádìí tí ó tọ́. ìṣòro ńlá ni eléyìí. Bákan náà ni pé àwọn mainstream media, radio, television àti newspaper táwọn wá jẹ́ pé àwọn tó yẹ kó wá gba nǹkan lọ́dọ̀ wọn, àwọn gan wá tún lọ mú nǹkan ní ọ̀dọ̀ wọn, ní pé wọ́n wá lọ mú nǹkan lórí àwọn online media houses. Ìyẹn gan olórí ìṣòro ni. Bákan náà mo sọ̀rọ̀ film industry lẹ́ẹ̀kan, pornography, ìwòkúwò tí ó ń jáde ní ibẹ̀, gbogbo àwọn ilé ara àwọn ìṣòro tí ó wà níbi media ní ọjọ́ tòní òun nìyẹn. Kí wá ní ọ̀nà àbáyọ? Kí lọ́nà àbáyọ? Torí pé àwọn bàbá wọn ní kí sòbí àtó dégbò ní olúgànbé ní àkésí. Bí ìlú wa ṣe rí lénìí tí ó jẹ́ pé mídíà ti di ó ti fẹ́ dàbí kó tún dojúkọ àwọn èèyàn àbó tún fẹ́ náà wàhálà náwọn ọgbà míì, láti pèrà wá sí àkíyèsí, pàápàá jù àwa tọ́rọ̀ kàn níbi ọ̀rọ̀ mídíà. Bó ṣe bẹ́ mi wí ló bá àwọn akẹgbẹ́ mi míì náà wí tàjọ ń ṣe iṣẹ́. Alákọ̀ọ́kọ́ ni pé a gbọ́dọ̀ mójútó professionalism. Ìyẹn ni pé kó jẹ́ pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ló ń ṣe, wọ́n sì ń ṣiṣẹ́ yẹn bó ṣe yẹ kí wọ́n ṣe. Pàápàá jùlọ ọ̀rọ̀ gatekeeping concept nǹkan ńlá ni nínú journalism àti media practice. Yẹn ni pé àwọn wo ló ń wo kí ló jáde kó tó jáde, kìí ṣe pé gbogbo ẹ̀ náà ni ó kàn máa lọ wùrùwùrù ẹ tó yẹ kó wo gan ráyè wo. A gbọ́dọ̀ dá gatekeeping process yẹn a gbọ́dọ̀ dá padà. Ẹlẹ́ẹ̀kejì òun ni regulatory enforcement. Àwọn òfin tó wà ní NBC Nigerian Broadcasting Code yẹn a gbọ́dọ̀ máa mú lò. Ẹ̀rí láìpẹ́ yìí nígbà EndSARS wọ́n mú àwọn iléeṣẹ́ mẹ́ta kan pé wọ́n fẹ́ náà wàhálà àti bàjẹ́ lásìkò EndSARS, wọ́n ní kan san 5 million. Ariwo pọ̀, ṣùgbọ́n nígbà tíjọba dúró kò padà sí nǹkan kan tó ṣe. Ibi tíjọba bá ti dúró ti òfin ó máa múlẹ̀. Táwọn òfin bá múlẹ̀, àwọn èèyàn tó ń fi mídíà ṣèbàjẹ́ wọ́n máa jáwọ́ ńbẹ̀. Bákan náà òun ni quality media education. Àwa tá à ń kọ́ àwọn ọmọ níléèwé láwọn departments of mass communication, media studies, ká máa kọ́ wọn dáadáa, ká sì máa fi àwọn nǹkan wọ̀nyí rinlẹ̀ fún wọn tó dà tó bá déta wọn ò ní máa ba ìlú jẹ́. Yìí tó parí ẹ̀ òun ni pé wàhálà ó máa ṣẹlẹ̀ ní gbogbo nǹkan nínú àwùjọ nígbà tá bá ti yọ̀tọ̀ lọ́hùn kó ńbẹ̀. Training tá à ń fún àwọn èèyàn gbogbo profession àfitọ́ lọ́hùn sí ẹ̀rí. Àwọn àfáìsì wọ́n sì ní al-Islam huwa al-hallu. Gbogbo òṣòro dáa ní Islam ní solution. Torí kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ táà ní ráfíjọ́ ẹ̀. Láyé Ànábì wa Sulaiman alayhi salatu wassalam, àwọn ọ̀ṣẹ́ kódà tó jẹ́ láàrin àwọn ẹranko, kòkòrò àwúrèbe tó jẹ́ bí minister for information fáwọn èèyàn nínú suratu Naml ní àyà 18, nígbà tó rí tó gbọ́rọ̀ Sulaiman àtàwọn èèyàn tí wọ́n ń bọ̀, ó sáré padà ó lọ sọ fáwọn èèyàn pé sáwọlé o, pé àwọn kan bọ̀ wọ́n tẹ̀yìn pa ní o. That is peace information ló circulate. Kò sì sọ pé wèrè Sulaiman olórí burúkú rẹ̀ tí ń bọ̀. Kò sọ bẹ́ẹ̀. Wàhún láyé ṣọ̀rọ̀ wọn ò ní mọ̀ tí wọ́n fi tẹ̀yìn mọ́lẹ̀ tó rẹ̀ kéré o. That is peace journalism in the Quran. Kò bú wọn, ó sì fáwọn ará ẹ̀ náà ní information bó ṣe káà náà máa ṣe nìyẹn. Wọ́n kọ Fúlàní darandaran sínú newspaper, ìwọ fẹ́ kà ó ní Fúlàní darandaran. Bákan náà lè yóò kù ṣe kọ́, ṣùgbọ́n tán kọ́kọ́ ló kà. Ìyẹn ò ṣe peace journalism. A tún fi ń fẹ́ náà ìbàjẹ́ ni. So látàrí bẹ́ẹ̀ a gbọ́dọ̀ máa ṣe iṣẹ́ yẹn gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́. Àpẹẹrẹ nìyẹn nínú Islam. Bákan náà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nígbàtí ó rán ẹnìkan kó lọ gba zakawa lọ́dọ̀ àwọn èèyàn kan,
táwọn yẹn tú jáde tán fẹ́ wá fún ní sàkà irú àbọ̀ ṣe wọ́n fẹ́ bóun jà ní ló bá sá padà wà lọ bá nàbí pé wọ́n fẹ́ lu òun ní o wọ́n fẹ́ bóun jà ní o ànábì wá wò pé inú bí ànábì kí ló ń ṣàwọn èèyàn yìí nígbà tá a fi ṣẹ́jú pé àwọn èèyàn yẹn náà dí pé ẹni tẹ́ ẹran wá pé wá gba sàkà bá ṣe jáde ló sá padà ànábì wá gbé Khalid bin Walid ó gbé dìde pé lọ sí ìlú wọn lọ wò bóyá àwọn èèyàn yẹn wọ́n sì ṣẹ́kù ní mùsùlùmí tó bá ṣẹ́kù ní mùsùlùmí gba sàkà lọ́wọ́ wọn tó bá jẹ́ wọn èṣe mùsùlùmí mọ́ wá fún wa lábọ̀ ká mọ tá ṣe sọ́rọ̀ wọn Khalid bin Walid wá débẹ̀ wá gbọ́ tí wọ́n pè rúngbà tó débẹ̀ wá gba sàkà lọ́wọ́ wọn wá padà lọ náà nàbí àyà wá sọ̀kalẹ̀ ní Suratul Hujurat ya ayyuhalladhina amanu in ja'akum fasiqun binaba'in fatabayyanu ẹ̀yin onígbàgbọ́ òdodo tí èèyàn kan tó bá mú ìròyìn kan wá bá yín ẹ lọ wádìí ẹ̀, that is investigative journalism in the Quran. So ó gba àwọn kìíní ní evidence in the scripture, but tá a bá fi kún training tí à ń fún àwọn ọmọ wa, tá à ń fún àwọn professionals, gbogbo àwọn nǹkan tí a máa rí láwùjọ nìyẹn, because Ọlọ́run tó dá wa ó mọ̀ wá, ó ní ala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir. Ó mọ̀ wá ó sì mọ báwo la ṣe ṣe ló ṣe fi gbogbo àwọn nǹkan yẹn kalẹ̀ kó lè jẹ́ ìtọ́sọ́nà fún wa. Gbogbo àwọn tọ́ta ti ka yẹn boríborí ẹ̀ òun náà ni ká fi ẹ̀sìn ká fi kún gbogbo nǹkan tí a ń ṣe, a sì ní àlàáfíà ní àwùjọ wa. Aqulu qawli hadha astaghfirullahi li wa lakum. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum assalam warahmatullahi wabarakatuh. Jazakumullahu khairan. Láìsí èméjì àti ìgbádùn tí wọ́n sọ, ọ̀gbìn wọ́n bá tó dénú kíláàsì ẹ̀ tó máa sọ ìyókù fún wa ọ̀tọ̀ jẹ́ kí a yí pẹ́. A lè fẹ́ pé àwọn àfáà wa ọ̀gá wa ẹja pè wọ́n sórí nọ́mbà yìí 08165800858 08165800858. Títí ọ̀la Abdul Latif Muhammad Al-Ghazali Abu Muhsin ló ń dàgbé fún yín pé ma'a salamati wa ilal liqa. Zakat and Sadaqah Foundation. Bẹ́ẹ̀ni, ọ̀nà kan gbòógì láti ilé iṣẹ́ wọgbó fọ́ọ̀là ẹni mọ́ ni zakat jẹ́. Ìdí nìyí tí àjọ aláàánú Zakat and Sadaqah Foundation fi ń ṣe wá lójú yòyò yẹyẹ láti fi owó wa ṣètò lọ́wọ́ ọba àlekè ọlá nínú oṣù Ramadan àti lẹ́yìn oṣù Ramadan. Ọ̀pọ̀lọpọ̀ akitiyan bí ìrónilágbára ètò ọrọ̀ ajé, ètò ìlera ọ̀fẹ́, títọ́jú arúgbó, opó àti àwọn ọmọ òrukàn, kíkọ́ mọ́sálásí, bíbú aláwẹ̀ nínú oṣù Ramadan, ṣíṣe ètò wákfà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni àjọ Zakat and Sadaqah Foundation ń ṣe. Ètò ọrọ̀ ajé ò fararọ, ọ̀pọ̀lọpọ̀ ló ń lọ́gùn tó. Àjọ Zakat and Sadaqah Foundation wá ní ta ní òtọ́jú aláìní, opó, ọmọ òrukàn ní pàtàkì jùlọ nínú oṣù Ramadan yìí. Ẹ̀yin ni o, ẹ̀ránṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́ pẹ̀lú owó yín. Ẹ pè 08055374340 tàbí 08023457489. Ẹ kàn sí wọn ní kìlómítà 129 Lagos Ìbàdàn Expressway àdójúkọ Yanati Flower Mill Bolúwàjí Ìbàdàn. Zakat and Sadaqah Foundation ẹ̀bọ́n náà ọba dòwò pọ̀ orí yóò mọ̀ pọ̀ sí i. Àmín.